A kú àkókò yìí o. Ọmọ Yorùbá àtàtà, òwe pọ́nbélé òun mọ̀ láti mú wá. Àwọn òwe tá a máa ń pa nílẹ̀ Yorùbá tá a kì í pa tán. Tó jẹ́ pé a máa ń pa kù láàbọ̀. Òun la wá ní ká wá tan ìmọ́lẹ̀ sí. Òwe wo gan la fẹ́ lọ wò lónìí tó jẹ́ pé a máa ń pa kù láàbọ̀. Tí Yorùbá bá ní ọmọ arúgbó ni kì í jẹ́ ká ṣe arúgbó lóore. Òwe ni ṣùgbọ́n a tí ì pa tán. Ọmọ arúgbó ni kì í jẹ́ ká ṣe arúgbó lóore. Àwa kan máa ń sọ, ṣùgbọ́n báwo la ṣe ń pa òwe nǹkan? Yorùbá ní ọmọ arúgbó òun ni kì í jẹ́ ká ṣe arúgbó lóore. Wọ́n á ní ṣèbí òun náà lọ́mọ lọ́dọ̀. Wọ́n á ní ṣèbí òun náà ní ọmọ lọ́dọ̀. Ọmọ arúgbó ni kì í jẹ́ ká ṣe arúgbó lóore. Wọ́n á ní ṣèbí òun náà lọ́mọ lọ́dọ̀. Ìyẹn ni wípé tí ẹnìkan bá wà tó ní olówó tàbí tí ó ṣùgbọ́n mọ́ olówó káàkiri tó sì ń jìyà, àwọn èèyàn máa sọ pé ẹ fẹ́ fún lówó, ẹni tó jẹ́ pé ṣe ló ń bá kọmíṣánná jẹ káàkiri, ẹni tó ń bá àwọn olówó rìn káàkiri, ẹni tó ń bá àwọn ọlọ́lá rìn káàkiri, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ lóyìnbó náà pátápátá wọ́n máa fún lówó ni, ẹni tó jẹ́ pé máa ń fún yẹn ní. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ o. Òun gan kì í béèrè owó lọ́wọ́ wọn, torí pé bẹ́ẹ̀ yẹn bá ti mú olówó lọ́rẹ̀ẹ́ tó bá ti ń béèrè owó lọ́wọ́ olówó kò ní rówó gbà, olówó kò ní lè sọ̀rọ̀ sí. Àwọn sọ pé ó ti gbé dèédé nìyẹn, owó náà máa béèrè. Ẹni tó bá wá ní àwọn olówó ọlọ́lá lọ́rẹ̀ẹ́ tó jẹ́ wípé kò rí àánú gbà, wọ́n lè lò ó fún tàbí yóò kàn máa wo rẹ̀ ni pé ó sì yẹ kí n ti kọjá bí o. Ọmọ arúgbó ni kì í jẹ́ ká ṣe ta ni ẹgbẹ́ rẹ wà lóyìnbó, ẹgbẹ́ rẹ falí falafala, àbúrò rẹ falí falafala, tẹ bá rí bàbá rẹ wò bẹ́ẹ̀ kò lówó kò lọ́lá, ṣùgbọ́n torí àwọn tí wọ́n ń rọ̀gbà yé ká ayé wọn a máa fi ojú olówó wò. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí sí arúgbó tó jẹ́ pé ó ní àwọn ọmọ, wọ́n máa fi ọmọ ìṣèbó lọ́mọ. Lágbára Elédùmarè, gbogbo ojú tó ń wò mí, àwọn ọmọ wa wọn ò ní di àrísunkún, wọn ò ní di àríkòsí. Elédùmarè yóò wá ràn wọ́n lọ́wọ́ láti wá ṣe yín lóore, láti wá ṣe yín láǹfààní. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá nìran mi. Ìbà fólú èjìrẹ́ ló kọ mi o. Yorùbá dùn, kódà ó dùn bí àgbáyùn.